ẹ̀yin ọba ìpínlẹ̀ Ondo sì béèrè ibi tí wọ́n gbá Akeredolu pamọ́ sí. Nǹkan ti bàjẹ́ pátápátá ńlẹ̀ wa. Ó bàjẹ́ débi pé àwọn ọba wo sì jẹ́ kinní kan lójú aráàlú mọ́, nítorí àwọn náà ṣe bí ẹni páwọn ń ṣojú àwọn èèyàn wọn. Àwọn olóṣèlú ti gba gbogbo agbára lọ́wọ́ wọn. Àwọn ohun táwọn náà ń fẹ́ lọ́wọ́ àwọn olóṣèlú bíi kọ́ńtíráàtì, bíi mọ́tò àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ tí wọ́n ń wá fúnra wọn kì í jẹ́ kẹ́nu wọn tọ́rọ̀. Àwọn ọba tí ó sì gba kinní kan lọ́wọ́ àwọn olóṣèlú yìí, ìbẹ̀rù pé kí gómìnà kan má lóun yóò yọ wọ́n lóyè kì í jẹ́ kí wọ́n lè ṣohun tó yẹ gẹ́gẹ́ bí ẹni tó dáṣà sí gbàgbọ́ àwọn èèyàn wọn mú. Gbogbo ayé ni ó máa yà lẹ́nu pé ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ táwọn ọba ńláńlá ilẹ̀ Yorùbá pọ̀ sí, nírú ohun tó ń ṣẹlẹ̀ nílé ìjọba yìí ó sì máa ṣẹlẹ̀. A kò rí gómìnà Akeredolu nígboro, àwọn kan gbé pamọ́, kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀ mọ́. Àwọn tí wọ́n gbé pamọ́ yìí ń forúkọ rẹ̀ lu jìbìtì ni, wọ́n ń forúkọ ẹ̀ kówó àwọn ará Ondo jẹ ni. Nígbà tí wọ́n bá sì báràkà tí àwọn kúrò nílé ìjọba, táwọn èèyàn Ondo bá rófò tí wọ́n fi ṣe wọ́n, wọn ò ní lè ròyìn fẹ́ nìkan. Àbíta ló ń ṣèjọba Ondo gan báyìí? Ṣé ìyàwó Akeredolu ni? Àbọ̀ ọmọ ẹ̀? Àbáwọn aṣòfin ni wọ́n lẹ̀dí àpò pẹ̀pẹ̀ láwọn méjèèjì tí wọ́n ní káwọn èèyàn náà máa ṣòǹdó bó ṣe wù wọ́n? Dájúdájú àwọn ọba ńláńlá àtàwọn ará ìpínlẹ̀ yìí mọ̀ pé Akeredolu ó lè wà lálàáfíà ara kó dákẹ́ mọ́lé látọjọ́ táwọn onímàdàrú yìí ti ló dé sílùú. Bó bá kẹ̀mí kan lẹ́nu ẹ̀, yóò yọjú sáwọn tí wọ́n dìbò fún un. Àwọn tí wọ́n ń sọ fún yín pé kò síbi t'Akeredolu ó lè jókòó sí ṣèjọba, níbi tí wàá bàjẹ́ wọ̀ wá lẹ́wùdé lẹ rí yẹn, níbi tí bàjẹ́ ti gba ṣòótọ́ kúrò lára wa tó gbé gbogbo nǹkan wa lórí irọ́ ni. Ǹjọ́ fi Nàìjíríà ronú débi pé nìkan yóò kúrò níbi tí wọ́n ti dìbò fún un, níbi tó ti ń ṣèjọba, yóò sì dèrè ẹ̀mọ́bì kan yóò lóun ń ṣèjọba. Bófin bá ti ẹ̀ fààyè gbà á, ṣé wọ́n ọmọlúàbí fààyè gbàrú ẹ̀ ni? Àwọn Lateef Jákàndé, Bọ́lá Ìgè, Adékúnlé Ajásin, Ọlábísí Ọ̀nàbánjọ́ ṣèjọba ìpínlẹ̀ wọn lójú wa rí. Ńṣe làwọn èèyàn náà fọjọ́ kan báyìí kúrò lọ́fíìsì, ká má ti sọ pé wọ́n lọ sílùú òyìnbó tàbí lọ dẹ́ra wọn mọ́bì kan. Ọ̀rọ̀ náà le débi pé lọ́jọ́ táwọn sójà gbàjọba Nàìjíríà lọ́jọ́ 21 oṣù kejìlá ọdún 1983, ọ́fíìsì ní Jákàndé wà tó ń ṣiṣẹ́. Ohun tó bá yàn nú jẹ́ ni pé èèyàn bíi tiwọn náà l'Akeredolu, eré ló kẹ́dùn mọ́lẹ̀ tó dọ̀lẹ́. Ohun yòówù tẹ́ ẹ bá rí tí ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe Akeredolu ló ń ṣe o. Àwọn tó fẹ́ forúkọ ẹ̀ kó nǹkan àwọn ará Ondo lọ ni. Wọ́n ń lo orúkọ ẹ̀, wọ́n fi ń ṣèjọba ni. Kò sì sóhun méjì ń bẹ́ẹ̀. Wọ́n ti gbàjọba lọ́wọ́ igbákejì gómìnà. Bẹ́ẹ̀ igbákejì gómìnà kò rẹ́ni tó gbàjọba lọ́wọ́ ẹ̀. Àwọn aṣòfin ni wọ́n ń ru lẹ́tà àrò kiri. Láti ìgbà náà sì ní ìpínlẹ̀ náà ti wà gbùndùkú. Ṣùgbọ́n tó o bá béèrè, wọn ò l'Akeredolu wà níbì kan tó ń ṣiṣẹ́. Ǹjẹ́ ìrà Akeredolu ń bi tó ti dèrè ẹ̀mọ́nú ilé rí? Ohun táwọn aráàlú ṣe ń retí àwọn ọba ńláńlá bíi Òṣèmáwé Ondo, Déjì Àkúrẹ́, Ọlọ́wọ̀ Ọ̀tọ̀wọ̀, Olúkàrẹ́, Olúbàkà, Olúgbò àtàwọn ọba ńláńlá míì láti jáde sọ̀rọ̀ rèé. Wọ́n gbọ́dọ̀ lè béèrè pé ń bo l'Akeredolu wà, kí wọ́n ṣètò qu'Akeredolu yọjú sáwọn èèyàn, kí wọ́n má jẹ́ káwọn tọmọ tìyàwó Akeredolu, àwọn aṣòfin onímàdàrú àtàwọn òṣìṣẹ́ ìjọba bòǹdó jẹ́ kí wọ́n tó padà wá máa sọ páwọn ò mọ ohun tó ń lọ. Ohun tó ń lọ báyìí ni pé Akeredolu ò gbádùn. Àwọn kan sì ń forúkọ ẹ̀ kówó ìlú àti dúkìá ìpínlẹ̀ Ondo pamọ́. B'Akeredolu bá sì gbádùn, kó yọjú sáwọn èèyàn tí wọ́n dìbò fún un. Ṣùgbọ́n ojúṣe àwọn ọba yìí ni láti sọ̀rọ̀ ńgbà tí nǹkan bá ń bàjẹ́. Bí nǹkan bá ń bàjẹ́ táwọn tó bá yẹ kí wọ́n sọ̀rọ̀ ò bá sọ̀rọ̀, àwọn náà ràn bàjẹ́ lọ́wọ́ ni. Àwọn ọba Ondo sì mọ̀wé, bẹ́ẹ̀ ni wọ́n lágbára jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ondo yìí ò dá o. Àwọn kan wà níbì kan tí wọ́n mú gbogbo ìlú lọ́bọ, tí wọ́n ń pàtọ́ba àti gbogbo aráàlú láláìlọ́gbọ́n, tí wọ́n ń forúkọ Akeredolu ṣàbúrú fáwọn èèyàn gbogbo. Gbogbo ìlú, ẹ dìde, ẹ sọ̀rọ̀. Ohun tí ò dá o. Ó ṣojú mi kò rò nìyẹn o. Nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.